Ereko báwo ni o àjíǹde ara máa jẹ ara ò lè bí orúkọ tèmi ni Morenike Alausa Sulaimon tí gbogbo ayé mọ̀ sí Mama Ereko. àìpẹ́ ẹgbẹ́ra ẹgbẹ̀dẹ ẹwà níbi ayẹyẹ tí Baale ti ń ṣe 3-in-1 package lẹ́nu wọ́n ṣe ọjọ́ fi 60 years wọ́n ṣe ọdún kan lórí oyè wọ́n tún launch magazine wọn 17 years expo magazine wọ́n dẹ̀ tún fi àwọn èèyàn joyè ǹjẹ́ kí lẹ lè bá sọ nípa Baale ráńpẹ́ ní ìṣẹ́jú àyá. ọmọ rọmọ pa ọmọ nọmọ wọlé ọmọ òṣè fi wọmọ lábà fọmọ wọmọ àná kan ìyẹn lọ̀rọ̀ Baale ẹ wò ó kọjá bẹ́ẹ̀. Baale Sorobi ó jẹ́ èèyàn pàtàkì láàrin àwùjọ ó jẹ́ oníwà pàtàkì ìwà dáadáa ìwà tó ṣe súnmọ́ ó tún fi wà náà kọ́ wọn ìyàwó ẹ̀ tó jẹ́ pé bákan náà olórí náà kò sí yàtọ̀ èyí ṣí mi lórí púpọ̀ ẹ wo olúwa ó ronú kàn wá pé ohun tó ń fẹ́ ṣe yẹn a gbọ́dọ̀ wà lórí ìgbòho kí ni wá kí la já mọ́ àjẹ́ nǹkan àmọ́ síbẹ̀ náà bẹ́ẹ̀ là ń jẹ́ ní abí ìlójú ẹ̀ ọlọ́run àwa bá wa pọ́n lé àwa máa gba ìtì rẹ̀ kùnrin ó máa gba ìjọjọ́ alẹ́ ni tó wá ń ṣe lẹ́nu kò ní kábàámọ̀ àbúrò lórí ẹ̀ gbára lọ́wọ́. ẹ ṣe níṣẹ́jú ààrẹ ẹgbẹ́ tó dáhùn gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní ìsọ̀lẹ̀ òbí ní ẹ̀ṣẹ̀ ìmọ̀ àwọn tí wọ́n bá bẹ̀rẹ̀ wọn àmọ́ rẹ̀ bá wa kí àwọn àti wọn nílé. ẹ̀yin tèmi olólùfẹ́ mi ó fi àsìkò yìí kí yín o wípé ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí àjíǹde ara máa jẹ́ gbogbo yín pátápátá ojú ẹ̀sùn wòye Ereko kò ní fọ́ o ẹ fojú náà rí ẹ rí bí lọ́la náà bí gbogbo ọ̀rọ̀ wa. Alright, I remain comrade Alhaji Sumola. Èmi náà ń pè ní comrade Alhaji Sumola. A wà ní ìlú Sorobi lẹ́ni ní ilé Baale. Ẹ jẹ́ wọ́n ní ẹnu onípọ̀n láti ń gbọ́ pọ̀n o. Kí lorúkọ yín àti pé báwo lẹ jẹ́ àti pé kí là ń ṣe mí báyìí lẹ́ni. Ẹ ṣe àdúrà wa gbà gbogbo àtàwà bíi la máa délé láyà àtàlàfíà. Orúkọ tèmi ni Musiliu Aremu, popular known as MC Simple. Mo dẹ̀ jẹ́ ọmọ Ìbà Gani Abiodun Gay Adams Oòduà tọkàntọkàn tí ọ̀gá mi Arógundádé nothing spoil àtọ̀gá mi Congo tó wà ń bí ilé ní. So ṣe rí nǹkan tá a wá ṣe ń bí ilé ní a wá fún ìtọ́jú ara wa nǹkan mẹ́ta bí mẹ́rin la wá ṣe àdẹ̀tìdí láti jẹta èyí tá à ń ṣe nísìnyí ni fún ìtọ́jú ara wa la wá ṣe ń bí ilé ní ìyẹn ní èkejì ń bẹ nípa ti ọ̀rọ̀ Baale tẹ béèrè ṣe rí Baale jẹ́ nìkan tó yẹ pé a ti jọ mọ́ra ti pẹ́ a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé Ọlọ́run gbé wọn débi ipò gíga ṣóyè wa ẹni tó bá dẹ̀ ti ń gbàdúrà kí èèyàn ẹ̀ débi ipò gíga òun náà máa débi ipò gíga lágbára Ọlọ́run. Baale ń ṣe nìkan tó jẹ́ pé oníjàgídíjàgan wọ́n kọ́ ọmọdé mọ́ra wọ́n kágbà mọ́ra in fact tẹ́bí bá ń pa ẹ́ tó bá dọ̀dọ̀ Baale wàá bẹ̀rìn jáde láti bẹ̀ tí mo mọ̀ tó dẹ̀ ti ṣẹlẹ̀ láì mọye ìgbà sí mi ṣe yín Baale ń ṣe oníjàgídíjàgan wọn dẹ̀ ń ṣe tó yẹ pé wọ́n máa wẹ̀ tẹ́bú ẹ pé ẹni yóò jẹ́ nǹkan kan ṣe yín so mo gbà ládùúrà lẹ́ni pé ibi tó wà lẹ́ni yìí wọn ò tí ì débi tó ń lọ lágbára Ọlọ́run ibi gíga láyé wọn ibi ọba Ọlọ́run lọ lágbára Ọlọ́run wọ́n dẹ̀ máa débẹ̀ láìpẹ́ yìí tábà ti máa fi rí ọdún tó ń bọ̀ àwọn máa kí wọn pé kábíyèsí o lágbára wọn bóyá máa jẹ́ nìyẹn àdúrà wa dẹ́gbà lágbára Ọlọ́run gbogbo wọn tàdé wa ṣe ń bì lẹ́ni ànífẹ́ ni ọkàn ṣàwátì gbogbo ata wá bí náà la máa délé wa láyà tàlàfíà àdúrà wa gbà o ní ṣubú dànù ní kúsọ̀nà bí efin o. ẹ ṣeun orúkọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni Musiliu Aremu tí mo dẹ̀ tí gbogbo ẹ̀ mọ̀ mi sí MC Simple aka MC Simple ọmọ Ìbà Gani Abiodun Gay Adams Oòduà tọkàntọkàn.
òye jẹ́ nìyẹn ẹ ṣé gan-an àdúrà wa gbà ọ́. Oòduà.